Tinubu on Thursday urged the newly appointed chairman of the Independent National Electoral Commission, Professor Joas Amupitan, to defend the integrity of Nigerians' elections, describing credible polls as the bedrock of any democracy. Speaking at the State House in Abuja shortly after administering the oath of office to the new INEC boss, Tinubu said Amupitan's appointment, confirmed by the Senate a week ago, was a mark of confidence in his competence and character by both the executive and legislative arms of government. Tinubu stated that this marks the beginning of a challenging yet rewarding journey, and he trusts that Amupitan will approach its responsibilities with the highest level of integrity, dedication, and patriotism. The president emphasized that Nigeria's democracy, which has lasted since 1999, had evolved through reforms, innovation, and lessons learned from past challenges. Meanwhile, Senate President Godswill Akpabio has attributed the recent wave of defection from opposition parties to the ruling All Progressives Congress to what he described as an expression of patriotism and confidence in President Bola Tinubu's leadership. Akpabio stated this Wednesday night after leading Senator Agome Jarigbe, who represents Cross River North, and Senator Kahila Samaila of Bauchi North to a meeting with the president at the State House, Abuja. Both lawmakers recently termed the People's Democratic Party for the APC. Speaking to the newsmen after the meeting, Akpabio said the decision of the lawmakers to join the ruling party was inspired by the president's economic reforms and commitment to national development. He added that although the senators were elected on different political platforms, the president's transformative policies have motivated them to join the APC to contribute to nation building. In the meantime, the federal government has reaffirmed its commitment to strengthening partnership with international development institutions to expedite the completion of strategic road and bridge projects nationwide. The Minister of Works, David Umahi, stated this when he received a delegation from the Islamic Development Bank Regional Hub in Nigeria, led by the team leader Operations Ibrahim Chalive, during a courtesy visit to his office in Abuja. According to a statement signed by Director of Press and Public Relations, Mohammed Hamad, on Thursday, discussions focus on deepening collaboration between the federal ministries of Work, Finance, and ISDB to fund and implement key components of the renewed Hope Legacy Road project being driven by the administration of President Bola Ahmed Tinubu. Umahi explained that road infrastructure remains central to Nigeria's economic transformation, noting that the ministry is committed to delivering projects in a transparent, innovative, and cost-effective manner. On the foreign scene, the U.S. Secretary of State has said a move by Israel's parliament towards an extraction of the occupied West Bank would threaten Washington's plan to end the conflict in Gaza. Marco Rubio stated before leaving for Israel as part of U.S. effort to show up a fragile ceasefire deal that is not something they can be supportive of right now. In an apparent attempt to embarrass Israel Prime Minister, far-right politicians took the symbolic step of giving preliminary approval to a bill granting Israel authority to annex the West Bank. At the end of his own trip to Israel, U.S. Vice President J.D. Vance stated that if it was a political stunt, it was a very stupid political stunt, and he personally takes some insult. An interesting water sport. Benue State Governor Iyachi Halia
has dissolved the board and management of the state-owned Lobby Stars FC Makurdi. Lobby Stars FC were relegated last season after a 27-year stay in the Nigerian Premier Football League following a run of poor performances. Chief Press Secretary to the Governor, Sir Tuso Kula, announced the Governor's approval of the solution in a statement issued today Thursday and made available to newsmen in Makurdi. The move was described as part of ongoing reforms to reposition the club for greater efficiency, accountability and better performance in the Nigerian Premier Football League and other competitions. And that ends Carnival Radio News Update. Thank you very much for listening. This news was brought to you by Carnival Radio News and Current Affairs Department, compiled by Olowolagba Damilola. I am Joseph Oyikola. Good evening and please do well to enjoy the rest of your day. Your kind of music, all day, all night, right here on your one and only station. Carnival Radio. Enjoyment unlimited. Ó milẹ̀, ó kilẹ̀, ó rẹ̀dùdù, ẹ̀yin náà gbọ́ bó ṣe ń sín, ó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́. Carnival Radio, ìkànnì tó jù kàn yín lọ ní ọjọ́ gbogbo bí ọdún. Ẹ kúrọ̀lẹ́ o. Àkójọpọ̀ ìròyìn ló ń dé sí etígbọ̀ọ́ yín láti Carnival Radio. Joseph Oyikola lóníròyìn yín fún ti ìrọ̀lẹ́ tòní. Nínú àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu lónìí ló ti ṣe bẹ́ẹ̀ ló ti ń rọ alága àjọ INEC tuntun eléyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ìyún ọ̀jọ̀gbọ́n Amúpìtàn láti ṣe àtìlẹ́yìn tó lóòrìn fún ẹ̀rí ọkàn àti ètò ìdìbò tó tẹ̀lé ìlànà pínrin láre lóde Nàìjíríà tó dẹ̀ jẹ́ ìyún ní òpó kan tó ní ṣe pẹ̀lú ìjọba àwarawa. Nígbà tó ń sọ̀rọ̀ nílùú Àbújá lónìí lẹ́yìn ìgbà tí ó búra fún ọ̀gá àgbà àjọ INEC tuntun ọ̀hún, Tinubu ló jẹ́ kó di mímọ̀ wípé yíyan Amúpìtàn gẹ́gẹ́ bí alága àjọ INEC èyí tí ilé aṣòfin Nàìjíríà dẹ̀ buwọ́lù ní nǹkan bí ọ̀sẹ̀ kan sẹ́yìn ló jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìṣó tó dẹ̀ ń tọ́ka sí wípé wọ́n nígbàgbọ́ nínú rẹ̀ ìwà rẹ̀ eléyìí tó náà kò gbọdọ̀ já wọn nítàn mọ́. Tinubu ló tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀ ló sọ di mímọ̀ wípé yíyan Amúpìtàn gẹ́gẹ́ bí alága àjọ INEC ló jẹ́ ìbẹ̀rẹ̀ ọ̀tun o tó dẹ̀ jẹ́ èyí tí yóò wọ ojútùú sí àwọn ìpèníjà tó ti bá àjọ INEC látàyìnwá tó dẹ̀ ní wípé níṣe ni kí Amúpìtàn kí ó jí gìrì sí iṣẹ́ rẹ̀ o bó ṣe tọ́ àti bó ṣe yẹ o kóun náà kó dẹ̀ ṣe bẹ́ẹ̀ o kó fi ìwọ ọmọlúàbí ìṣiṣẹ́sìlú àti òótọ́ nu kò fi ṣiṣẹ́ ọ̀hún. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní kò ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé ìjọba àràwárà orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tá a ti bẹ̀rẹ̀ láti ọdún 1999 ni ó ti fojú winá àwọn ìdàgbàsókè ọlọ́kọ̀-ò-jọ̀kan bẹ́ẹ̀ làwọn dẹ̀ ti kẹ́kọ̀ọ́ lára àwọn ìpèníjà táwọn ti fojú winá o láti ẹ̀yìn wá.
nínú ìròyìn mìíràn ẹ̀wẹ̀ adarí ilé asòfin orílẹ̀-èdè nàìjíríà Godswill Akpabio ló ti wá síbẹ̀ o ni ó ti jẹ́ kó di mímọ̀ wípé bí àwọn èèyàn ṣe ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú kan bọ́ sí ẹgbẹ́ òṣèlú tó ń léwájú lọ lórílẹ̀ nàìjíríà ìyún APC ló ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe ní ìgbàgbọ́ nínú ààrẹ orílẹ̀-èdè nàìjíríà ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti iṣẹ́ àkànṣe ọlọ́kùnjọ̀kan èyí tí ààrẹ ń gùn lé. Akpabio ló sọ lójú ọ̀rọ̀ yìí ó nígbà tí ó ń léwájú àwọn sẹ́nítọ̀ méjì kan ìyún sẹ́nítọ̀ Agom Ajarigbe tí ó ń sojú fún àríwá ìpínlẹ̀ Cross Rivers àti sẹ́nítọ̀ Kahila Samahila tí yìí ó dẹ̀ ń sojú fún àríwá ìpínlẹ̀ Bauchi tí wọ́n dẹ̀ lọ ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè yìí ní ìlú Àbújá. Àwọn aṣòfin méjèèjì yìí ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú tí wọ́n wà ìyún ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n dẹ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn ìpàdé ọ̀hún, Akpabio ló jẹ́ kó di mímọ̀ wípé ìgbésẹ̀ tí àwọn aṣòfin méjèèjì yìí gbé láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP ìníkùsà ní í ṣe pẹ̀lú àwọn ètò ọlọ́kùnjọ̀kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó ń ṣe láti lè rí wípé ètò ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà rú gọ́gọ́ sí níbẹ̀ ni Akpabio kò ti ṣàfikún ọ̀rọ̀ rẹ̀ wípé lóòótọ́ àwọn aṣòfin méjèèjì yìí ni wọ́n dìbò yàn wọ́n ní abẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ ṣùgbọ́n ní báyìí wọ́n ti rí àwọn iṣẹ́ tí ààrẹ Bọ́lá Tinubu ń ṣe náà dẹ̀ fi ṣe bẹ́ẹ̀ náà dàpọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. ní báyìí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti wá tún fi ìdí ẹ̀ múlẹ̀ wípé níṣe ni àwọn máa mú ìbáṣepọ̀ lọ́kùnkúndùn pẹ̀lú àwọn àjọ àti àwọn iléeṣẹ́ ọlọ́kùnjọ̀kan lájọ àgbáyé láti lè rí wípé àwọn ọ̀nà tí wọ́n ṣe lọ́wọ́ àti àwọn iṣẹ́ àkànṣe ọlọ́kùnjọ̀kan lóde Nàìjíríà ó jẹ́ ní píparí lẹ́yìn òsọ́kà. ẹni tí ń ṣe mínísítà fún iṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà David Umahi ló sọ lójú ọ̀rọ̀ yìí nígbà tí ó ń gbàlejò àwọn tí wọ́n wá láti báńkì àwọn mùsùlùmí eléyìí torí sí ìdàgbàsókè ilẹ̀ Nàìjíríà èyí tí adarí wọn tó dẹ̀ léwájú ìpàdé ọ̀hún Ibrahim Chaliva ní ọ́fíìsì rẹ̀ tó wà nílùú Àbújá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tán fi léde sísọ láti ẹnu koro ìyún fún ọ́fíìsì mínísítà tó ń rí sí ọ̀rọ̀ iṣẹ́ lóde wa Nàìjíríà Mohammed Hamad lónìí ọ̀dẹ̀jọ́ kò mímọ̀ wípé ọ̀rọ̀ tí wọ́n jọ sọ níbi ìpàdé ọ̀hún ló ní ṣe pẹ̀lú bí wọ́n ti fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn àjọlọ́kùnjọ̀kan ní ìjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà ìyìn tó ní ṣe pẹ̀lú àjọ tó ń rí sí iṣẹ́ àjọ tó ń rí sí ètò ìṣúná bẹ́ẹ̀ ìbáṣepọ̀ pẹ̀lú báńkì àwọn mùsùlùmí ní àgbáyé léyìí tí wọ́n dẹ̀ fẹ́ yọ̀ǹda owó láti lè fi ṣe àgbékalẹ̀ àti parí àwọn iṣẹ́ ọ̀nà ọlọ́kùnjọ̀kan èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tógùn lé. Umahi ló wá ṣàlàyé wípé àwọn iṣẹ́ ọ̀nà ọlọ́kùnjọ̀kan táwọn ń ṣe yìí eléyìí ló jẹ́ ọ̀nà kan gbòógì láti lè jẹ́ kí ọrọ̀ ajé orílẹ̀ Nàìjíríà kórú gọ́gọ́ sí tó dẹ̀ tẹnumọ́ ó jẹ́ kó dùn mọ́ wípé iléeṣẹ́ òun ni kò ní tẹ̀tì láti máa rí dájú wípé àwọn ń ṣe àwọn ọ̀nà tó dùn ún wò tó dẹ̀ jẹ́ ojúlówó táwọn dẹ̀ máa tẹ̀lé ìlànà pínlẹ̀ láàrẹ̀ èyí táwọn dẹ̀ máa kó àkóyawọ́ níbi àwọn iṣẹ́ àkànṣe ọ̀hún. kọ́níjú báyìí lọ lórí àkójọpọ̀ ìròyìn fún ti ìrọ̀lẹ́ tòní. ẹ lè darapọ̀ mọ́ wa lórí ìròyìn darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa Carnival Media àti lójú òpó ayélujára wa www.carnivalmedia.ng. ìròyìn là ń mú tọ̀yìn wá láti ẹ̀ka iléeṣẹ́ Carnival Radio tó ń rí sí ìròyìn àti ọ̀rọ̀ tó ń lọ. olówó làgbà Dámilọ́lá ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Joseph Oyèkọ́lá lórúkọ tèmi kẹ́ ní àṣálẹ́ tí ó dára